nítorí pé àwọn Yorùbá máa ń pa lówe wọ́n ní ìran mẹ́ta ò kí n tó ṣe àǹtí mi ọ̀rọ̀ gangan lọ̀rọ̀ yẹn ìran mẹ́ta ò gbọ́dọ̀ tó ṣe. gbogbo aláǹgbá báyìí òun ló dánú délẹ̀ a ò lè mọ inú. ọmọ tí ẹ̀rù gbẹ̀yìn lẹ bí Ayọ̀mídé kan ṣoṣo yìí náà ẹ̀yin kọ́ lẹ bí o. Ayọ̀mídé. This is the end of the road láàrin mi àti ẹ. gẹ́gẹ́ bí sọ fún mi sórí bẹ́ẹ̀ mi ṣe wà ní èmi ti lọ jẹ́wọ́ gbogbo àìṣedéédé mi mo ti lọ jẹ́wọ́ ẹ̀ fún ọkọ ẹ̀. kí lẹ sọ kí lẹ sọ. ó mọ nǹkan tó ń ṣe náà ẹ̀yìn nǹkan tó wà nílẹ̀ yìí you know about it. wọn ò bí mẹ́tàlá yìí dá wọn ò tí ì bí yìí dá kẹ́ outsmart èmi Fọláṣadé wọn ò bí yìí dá. ó bẹ́ẹ̀ ká kó stop ẹni tó bá lé tó bá jẹ́ pé ẹ̀tọ́ tèmi tó yẹ kó fún mi ló fẹ́ tẹ̀ láti play kí wọ́n kí o. ṣé bí ọkọ èlò pa nítorí tó bẹ́ẹ̀ yẹn ní ti lè. ìlú títí ó lẹ́ni mo rí. wọ́n pa láfúláfú tí yóò bá bẹ̀rẹ̀ tán bí ẹ̀ ṣe ń lọ. ta ni bàbá tó bí mi lọ́mọ nǹkan. ìwọ ni mo bí èpo lè yọ mí lọ́rọ̀ tó wà lórí. lórí ọ̀rọ̀ tó wà láàrin èmi àti ẹ ọmọ tó ní. ìwà tó yà lẹ̀ mo máa kú mo máa yè mí o mọ̀. báwo ló ṣe jọra wọn náà ọmọ kú ẹ̀dọ̀ jẹ́ báwo ló ṣe jọra wọn kálọ́ kan rú nǹkan bẹ́ẹ̀. tíyàn bá rí lórí jù ó yẹ kíyàn kọ́kọ́ bẹ orí yín. tó bá mọ̀ fún information inú kì í sọ pé ẹ̀. tí òní bá tó àpò kẹ̀kọ́ kàbọ̀. èèyàn kan máa lómi lẹ́yìn ẹsẹ̀ ìtura. ọlọ́dẹ bastard.